Jósẹ́fù tó lè ṣẹ̀rẹ̀ gírí iwájú gbogbo ènìyàn yóò wọ̀bẹ̀. Jósẹ́fù sì kígbe asọ̀pẹ̀rí, ẹ gbá gbogbo ènìyàn jáde. Ènìyàn kò sì tó síbẹ̀. Ìgbẹ̀yẹ Jósẹ́fù ń fu ira rẹ̀ hàn àwọn ẹ̀gbọ́n tàbúrò rẹ̀ ọkùnrin. Àmọ́ Jósẹ́fù ń sọkú gan, a fún sọ̀rọ̀ débi pẹ́rí àwọn ará orílẹ̀-èdè Íjíbítì ń gbọ́. Ìròyìn náà sì lọ títí dé àfi Fáráò. Jósẹ́fù sì sọ fún àwọn ẹ̀gbọ́n tàbúrò rẹ̀ ọkùnrin pẹ́rí, èmi ni Jósẹ́fù, ṣá bá mi tó wọ̀ ẹ́yẹ. Àmọ́ àwọn ẹ̀gbọ́n tàbúrò Jósẹ́fù ọkùnrin ò lè dáhùn nítorí pẹ́rí ọjọ́ ń ṣe wọ́n sọ̀rọ̀ fún Jósẹ́fù. Jósẹ́fù sì sọ fún wọn pẹ́rí, ẹ sọ́mọ́ mi, wọ́n sì sọ́mọ́. Jósẹ́fù sọ fún wọn pẹ́rí, èmi ni Jósẹ́fù àbúrò yín ọkùnrin yẹ́ ẹ tà yìí wọ́n sì mú lọ orílẹ̀-èdè Íjíbítì. Ìsẹ̀yìn ọkàn yín má dàrú fi hàn sì má kábàámọ̀ nítorí pẹ́rí ẹ tà mí pẹ̀rú. Ọlọ́run ló rán mi síwájú yín fi hàn lè wọ̀ ẹ́yẹ nítorí pẹ́rí ọdún méjì rèé yéèyàn ti mú orílẹ̀-èdè fún ọdún márùn-ún òmíràn tọ́tọ́ lílé roko sì lílé kó ire. Ọlọ́run ló rán mi síwájú yín fi hàn lè ní àwọn ọmọ orílẹ̀-èdè fásilẹ̀ gba ẹ̀mí ìlà ipa ìtúsílẹ̀ líla. Nítorí náà kò jẹ́ ẹ̀yin ló rán mi wá ibí yìí, Ọlọ́run ló sọ mí di ìjòyè yóò ṣe pàtàkì jùlọ fún Fáráò. Ọlọ́run ló sọ mí di eléri ààfin rẹ̀ àti eléri gbogbo orílẹ̀-èdè Íjíbítì. Ẹ yára padà lọ́dọ̀ àbá mi fi hàn sì sọ fún pẹ́rí. Ọmọ rẹ̀ ọkùnrin Jósẹ́fù ń sọ fẹ́ pẹ́rí, Ọlọ́run ti sọ mí di eléri gbogbo orílẹ̀-èdè Íjíbítì. Yára wá ọ̀dọ̀ mi, ẹ sì máa gbé ìpínlẹ̀ Góṣẹ́nì, ó sì lè pẹ́ sí mi. Ìwẹ, àwọn ọmọ rẹ, àwọn ọmọ rẹ, àwọn ẹran àgùntàn rẹ, àwọn ẹran ewúrẹ́ rẹ, àwọn màlúù rẹ àti gbogbo ohun yọ ni. Ibẹ̀ mọ̀ pèsè gbogbo ohun yọ nílò fẹ́ fún kọ́ má dì sí yẹ. Ìwẹ, ìdílé rẹ àti gbogbo ohun yọ ni. Nítorí pẹ́rí ìyẹn náà tó mú fún ọdún márùn-ún. Ẹ rí pẹ̀lú ojú yín àti àbúrò mi Benjamin ká ẹ̀ náà pẹ́rí. Èmi Jósẹ́fù lè ń bá yín sọ̀rọ̀. Ẹ la sọ fún àbá mi ipa iye wọn fún mi orílẹ̀-èdè Íjíbítì. Ẹ ròyìn gbogbo ohun yẹn rí fún fi ó sì yára gbàwọ̀ ibi yìí. Èyí náà Jósẹ́fù so mọ́ àbúrò rẹ̀ Benjamin, a sì ń sọkún. Àbúrò rẹ̀ Benjamin ká ẹ̀ náà sì so mọ́, a sì ń sọkún. Jósẹ́fù sì fẹnu kò àwọn ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin ìgbètì. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin sì bẹ̀rẹ̀ sí bá sọ̀rọ̀. Ìgbọ̀yé ìròyìn dé àfi Fáráò pẹ́rí àwọn ẹ̀gbọ́n tàbúrò Jósẹ́fù ọkùnrin dé. Iná Fáráò àti àwọn ìjòyè rẹ̀ dùn. Fáráò sì sọ fún Jósẹ́fù pẹ́rí, sọ fún àwọn ẹ̀gbọ́n tàbúrò rẹ̀ ọkùnrin pẹ́rí, ìhùn yẹ́ mọ̀ ṣe rè yán di ẹrù sérí àwọn ẹran yín, a sì máa padà lọ orílẹ̀-èdè Kénáánì. Á ti lè làgbà àbá yín àti àwọn ẹbí yín, yá sì padà wọ ibí yìí, mọ̀ sì fún yín àwọn ilẹ̀ yọ́ dáa jù orílẹ̀-èdè Íjíbítì. Yá sì máa jẹ ìgbádùn àwọn ohun ojúlówó orílẹ̀-èdè yìí. Fún títẹ̀ rẹ̀ pàṣẹ fún wọn pẹ́rí fún wọn mú àwọn ìkẹ̀kẹ́ ẹrù orílẹ̀-èdè Íjíbítì. Á ti lè lọ kó àwọn ìyẹ̀wò wọn, àwọn ọmọ wọn àti àbá wọn wọ́ fún wọn sì má kábàámọ̀ ìhùn yẹn mọ́ fún sílẹ̀. Nítorí pẹ́rí ìhùn yẹn dájú orílẹ̀-èdè Íjíbítì àjẹ tiwọn. Àwọn ọmọ ọkùnrin Jákọ́bù sì ṣe ìhùn yẹn sọ fún wọn. Jósẹ́fù sì kó àwọn ìkẹ̀kẹ́ ẹrù fún wọn. Ìpín Fáráò sọ sí, ó fún wọn oúnjẹ fún ìrìn àjò wọn. Jósẹ́fù sì mú aṣọ ìpààrọ̀ kọ́ṣókọ́ṣó fún àwọn ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin. Àmọ́ ó mú 100 owó idẹ àti aṣọ ìpààrọ̀ 5 fún Benjamin. Jósẹ́fù sì fún kẹ́tẹ́kẹ́tẹ́ 10 yóò ru àwọn ohun yóò dáa jù ti orílẹ̀-èdè Íjíbítì ránṣẹ́ sí àbá rẹ̀, àti abo kẹ́tẹ́kẹ́tẹ́ 10 yóò ru ẹyọ èrè oko, àkàrà àti oúnjẹ fún ìrìn àjò àbá rẹ̀. Èyí náà Jósẹ́fù fún àwọn ẹ̀gbọ́n tàbúrò rẹ̀ sílẹ̀ fún wọn lọ. Ó sì sọ fún wọn pẹ́rí, ẹ má jà ọ̀nà, wọ́n sì lọ. Àwọn ẹ̀gbọ́n tàbúrò Jósẹ́fù ọkùnrin kó iye orílẹ̀-èdè Íjíbítì. A sì padà lọ orílẹ̀-èdè Kénáánì ọ̀dọ̀ fún àbá wọn Jákọ́bù. Wọ́n sì sọ fún pẹ́rí, Jósẹ́fù tó wọ̀ ayé òun ní tẹ́ ń darí gbogbo orílẹ̀-èdè Íjíbítì. Àmọ́ ọ̀rọ̀ rẹ̀ kú nítorí pẹ́rí kò gbà ọ́ gbọ́. Àwọn ẹ̀gbọ́n tàbúrò Jósẹ́fù ọkùnrin sì sọ gbogbo ohun yẹn Jósẹ́fù sọ fábà wọn.
èyí náà Jacob rí àwọn ìkẹ̀kẹ́ ẹrù yé Joseph fún ránṣẹ́ àti lè fún gbé wa lọ. Iye rẹ̀ sì sọ, Israẹli sì sọ pé rí, mo ní ìdánilójú pé rí ọmọ mi ọkùnrin Joseph tó wọ̀ ẹ́ yé, mọ́ lọ rí fún tó ìwọ kú.